Intelomi ò tó nú ayé ni máa dá wọlé. Owó tẹ́lómi ti parí ọ̀ká inú ọmọ náwó gan. Oyè tẹ́lómi ò tó jẹ inú kún fẹ́ jẹ. Ọ̀rọ̀ tẹ́lómi ò tó dá sí inú ọmọ dá sí. Bàbá. Aṣọ tẹ́lómi ò tó wọ̀ náà máa wọ̀ káàkiri. Àwọn kúrúmbété àlùsẹ̀ ẹ̀wà tí wọ́n gbágbádá wọ̀ wọ́n dàbí aláǹgbá lábẹ́ agbádá ni. Bàbá. Tá ń bàbá yín. Ta lè wà ń bá wí tẹ́ ń pàṣàmọ̀. Àtàǹpàkò ní júwe ọ̀kan. Nígbà wá sí bí ọ̀tọ̀ ní tẹ̀sí. Ọ̀rọ̀ wọn náà mọ̀ ń bá wí. Ilé wa ń bá mi wí fún mi. Mọ̀ nísìn. Ọmọ nísìn mi lọ mọ́ lójú. Ìgbéraga ti bẹ̀rẹ̀ àbí? Èmi lọ mọ́ lójú. Èmi náà ti tó mo ti dàgbà náà. Ok, ó ti dàgbà. Mo ti dàgbà débì kan. Sọ ọ̀gá tó mi ní. Tẹ́ bá dàgbà ẹgbẹ́gbà yín dúró sẹ́gbẹ́ kan. Kémi bẹ́mi náà ṣe rí kémi náà gbé dúró sẹ́gbẹ́ kan. Ẹ má kọjá iye yín o. Kí n má yalù yín o. Àwọn mẹ́kẹ́ tí wọ́n dé àgbà. Wọ́n wò dídò náà. Àgbà náà sì di ìyá lẹ́nu. Ẹ̀wọ̀n bẹ́ẹ̀ kí bú tí ìrànjú ìyá káàkiri. Àgbà máa sì di ìyá. Sáàmà gbọ́ tí mi fẹ́ bọ́ sọkọ́ nìyẹn. Njó ti dáyé. Oyè mẹ́ta ní bẹ. Oyè àkọ́kọ́. Oyè Mùsùlùmí tí àwa tá a dúró yìí. Èmi ní Basọ̀run kọ́lábà ńlá Ìbàdàn. Ẹ jọ̀ọ́ mo bá bọ̀ ni o. Oyè ẹlẹ́ẹ̀kejì. Èmi ní Evangelist Adégbègalà wà. Christ the Living Spring International. Amúlòkó ń bàdàn. Odi méjì. Kọ̀ọ̀kan. Ẹlẹ́ẹ̀kẹta. Èmi ní májọ̀ bàjẹ́. Èmi 419. Májọ̀ bàjẹ́ Ìbàdàn rè. Ẹni kìíní kan ní yẹlẹ tó ti sísọ́ọ̀sì. Ṣé 419 wà kọ́lẹ̀ fẹ́ ra wọlé o? All right. Ntí mo bá ń sọ̀rọ̀ ni pé ẹ jẹ́ oyè tì. Ẹlẹ́jẹ̀ Mágàjí tí wọ́n ń pè yín. Mágàjí tí ò gbé. Mágàjí tí ò léwé oyè kankan tí Olúbàdàn ń wọ kì í tọ́ pé bóyá ni wọn à ní rán lẹ́wọ̀n lórí Mágàjí tó ọlọ́jẹ tó ṣèwé oyè. Ṣé mo jí lẹ́kẹ̀ẹ́? Gbogbo Mágàjí tí mo mọ̀ láyé Olúbàdàn máa fọwọ́ sí ni. Tọ́ba tásìkò tí wọ́n fọwọ́ sí èmi náà lọ bá wọn. Ìmọ̀ràn tẹ́mi ó fún ọ rèé. O ò lè jẹ Mágàjí kankan mọ́ Ìbàdàn. Kí ló dé? Ẹgbẹ́ lẹ́jọ́ oyè tó sílẹ̀ obìnrin sì tó gbọ́ oyè mọ́ ọ lọ. Obìnrin Amufawuni ṣe sì gba oyè mọ́ ọ lọ. Ṣé Dr. Ìfádàrà sí mi? Dr. Ìfádàrà sí mi. Ó gbóyè mọ́ ọ lọ. Lẹ́yìn tó ti gbóyè mọ́ ọ lọ́jọ́ ọba Amufawuni ṣe of Ibadan land. Mo kí ìyá mi kú oríire. Pé kí ni? Wọ́n ní ẹ̀bá aláyọ̀ yọ̀ kí lè kẹ̀yìn náà. Tèmi náà ń bọ̀ gbàgbọ́ bàbá ẹ̀ má kánjú mọ́ sáré. Ìwọ mọ̀ bá sọ̀rọ̀ olóyè gbọ́ tó kọ̀ yẹ kó ti jóye kankan. Ǹjẹ́ tó bá ti tásìkò máa jẹ́ ìgbà lásán ìgbàlẹ̀ wọ ẹnìkan lórí ayé tó bá ti tásìkò tó yẹ kí n joyè máa lọ jẹ́. Èwo ń bẹ o. Sóyè tí mo fẹ́ jẹ́. Ajíká wo Ìbàdàn náà jẹ́ lẹ́dọ̀. Èwo lọ fẹ́ jẹ́ àlébùnrin ti jóye mọ́ ọlọ́ ti jọba. Mo wà ní láì Mágàjí báyìí. Ta ló wà lọ́rẹ̀ Mágàjí? Èmi ni wájú yín yìí mo wà láì Mágàjí báyìí. Kò sẹ́ni tí ó lóhun ọmọ láì Mágàjí báyìí. Ta ló wà lọ́rẹ̀ Mágàjí? Èmi ni wájú yín yìí mo wà láì Mágàjí báyìí. Kò sẹ́ni tí ó lóhun ọmọ. Kò sẹ́ni tí ó lóhun ọmọ pé ìsìn láì Mágàjí báyìí. Ọbabìnrin Amufawuni ṣe ó joyè Àràbálẹ̀ Ìbàdàn ló foyè ha lórí. Awúsẹ́ ilẹ̀ Ìbàdàn Àràbálẹ̀ Ìbàdàn fàṣẹ sí. Awúsẹ́ ilẹ̀ Ìbàdàn fi oyè ha lórí. Ó sì jẹ oyè náà ó sì yẹ. Tí n bá wá sọ fún yín pé ìgbà tí n bá fẹ́ jẹ oyè tèmi. Èwo. Queen of England ni ó wá sí. Kí lẹ pé o Springs ẹja. Queen of England. Queen of England ló jẹ dábàá bẹ́ẹ̀. Ọ̀tẹ̀ Olúbàdàn báyìí. Àìlẹ́fẹ́ lò ẹ́ ṣe. Intelligence kí lẹ mọ̀ pé. Àdúrà ẹlẹ́fẹ́ lò ẹ́ àgbé kí lẹ pé ó kọ́ ní ìsìn. Queen of England. Ẹgbẹ́ yín kọ́ fọ́ ọkọ ẹ lọ́rùn. Ẹ ṣe. Olúbàdàn náà jókòó báyìí. Wọ́n fi nǹkan ẹ̀ lé lórí. Ọ̀dà ọba ti jọba. Ṣé ìbínú ọba? Ń ṣe àbínú ọba. Ta ló bí mi? Ìyá mi ni Dr. Ìfádàrà sí mi. Ẹ sọ. Dr. Ìfádàrà sí mi. Amufawuni ṣe. Wọ́n lè ti jóye o. Èmi kí yín kú oríire o. Mo kí yín kú oríire. Téèyàn tó ṣe kó tó débẹ̀ kó yí sí.
kèsì rè kékeré bàbá yìí. kàn wá jọ yín ìwà yín ò dáa. èmi sì ń tó bá ẹ ní sùúrù ẹ lè jẹ kankan ìrísí rèé àwọn yẹn níwà. bẹ́ẹ̀ni bí aya ọ̀rùn mẹ́la tá a bá ń sọ nípa tiwa. wọn níwà sí wa yín wá dàbí wa tẹ. ìwà mi ò lè dàbí inú yín le mo gbìyànjú. ìgbìyànjú búlọ̀ mo gbìyànjú ọlọ́mọ ṣàánú mi. ìgbìyànjú búlẹ̀ inú yín le. ara wọn náà láti. ọ̀rọ̀ òsèlékú máa ń la ẹ bàjẹ́ gan o. ọlọ́mọ jẹ́ ń dákẹ́ òsì láyé mi. ẹ mọ̀ Ìbàdàn ni mí. ní ò lè jọba yẹn. ojúlé tí n fi lè jẹ́. ẹnu rẹ ò rẹnu rẹ. níbi tí forí mi sọlẹ̀ lẹ́bàá. ẹnu ẹ mú pọ̀. n lè gboyè mọ́ ìyá mi lọ. ìyá mi ti jẹ́ báyìí mo kí wọn kú oríire. òkè mi. oyè kílẹ̀ ń gbà. oyè 419 tẹ́lẹ̀ ń jẹ káàkiri. ẹ jẹ fàjẹ́lìsì ẹ jẹ kìnìkan ẹ jẹ kìnìkan. ṣé ẹ̀ńtọ́ dá sọ́ọ̀sì lẹ́kọ̀ọ́ náà máa fi jẹ́ fàjẹ́lìsì. ẹ ti bẹnu ṣọ́ọ̀ṣì kan náà máa fi jẹ́ fàjẹ́lìsì. mo ṣe ṣe. ẹ tó wá ń dákọ ṣọ́ọ̀ṣì sókọ ṣọ́ọ̀ṣì yín nù. bẹ́ẹ̀ni class international. ẹ wo ọlọ́mọ jẹ pé ń sẹ́wọ̀n lẹ́yìn. ìwọ bàbá yìí. ewu burúkú. ọlọ́mọ jẹ bí. dákòtò Ọlọ́run n tó wá ṣẹlẹ̀ mẹ́rin ṣẹlẹ̀ ti fara mọ́ oyè tó wà bàjẹ́. mo ti fara mọ́ mo fẹsẹ̀ mọ́ pé àwọn gbogbo èèyàn mi pátá lágbàáyé. àárín jọ́nà. tẹ́ ẹ bá ń wò wá ẹ bá ń kíyà mi kú oríire o. Dr. Ifádarasími Amufawuni Ile. àrígùdò ló kọ. ewu ẹran ti bá yín gbé. ẹ jẹ́ lọ́ọ́ máa jẹ sọ yìí. ewu ẹran ti bá yín gbé wá. tó o ti ṣàdúrà fún yà. yà mí náà ṣàdúrà fún yà. ìwọ náà wàá joyè. oyè táwọn àfi ọjẹ. oṣù fẹ́ kan wà bẹ́ẹ̀. oyè tó ọjẹ náà mo fẹ́ sọ oríkì oyè báyìí tuntun. mo yẹ sọ. bá ń kásọ dání òfin Ìbàdàn la. mo jẹ orí mi jẹ. bá ń kásọ dání ìṣẹ̀dá mi jẹ. ok wọn bàbá ìtọ́jú pé tí ń wò mí lẹ́gbẹ̀ẹ́ yín báyìí. mo ké mo jẹ orí mi jẹ. bá ń kásọ dání ìṣẹ̀dá mi jẹ. ok wọn bàbá ìtọ́jú pé tí ń wò mí lẹ́gbẹ̀ẹ́ yín báyìí. mo kéré lójú mo dàgbà. mo ṣẹ̀ṣẹ̀ rí ni o. mo kéré lójú mo dàgbà síkù. ladies and gentlemen ẹ jọ̀ọ́ andres ni ẹ gbé kóńdì yín. èwo ni andres. agídí ní ègbé agídí ní ègbé. bàbá ẹ má gbé ẹbùnmi láti rí àbí wo lókè sẹ́fún. wọ́n gbé. ẹ má gbé ẹbùnmi láti rí jàre. ẹ máa kó jẹ́ n bá yọ ibi tẹ́ bèrè. n bò ní ndè. bẹ́ẹ̀ ẹ jẹ́ n yọ. ẹni ẹ má jọ ẹbùnmi láti rí jàre bẹ́ẹ̀ gbogbo èèyàn má borí fóònù ìwọ gbogbo lọ kọ́lé ni. kọjá bẹ́ẹ̀ jẹ́. àrígùzọ̀ ọba Amufawuni Ile of Ibadan land ẹ kú oríire o. Skelebe. mo kí yín kú oríire màmá mi Dr. Ifádarasími Amufawuni Ile Ibadan land mo kí yín kú oríire o. ẹ pẹ́ fún wa o ẹ dàgbà ẹ dògbò ikú òjijì ò ní pa yín o. iṣẹ́ tẹ wá ṣe lórí ìnàró ẹ ní jẹ́ ní dùbúlẹ̀ o. èmi Mogaji Skelebe Mogaji tí ò gbéwé nílé Olúbàdàn pàǹsà orí yọmí pé ń kí yín pé ẹ kú oríire.